Yínká báwo show compliments kújọ́ mẹ́ta jùmọ̀rà àtàtẹ̀gbọ́n nǹkan kẹ́ mo rí program ẹ̀ sìn so and I think I share the same sentiments with you over this Ibadan stampede issue. Unfortunately, our followers, our gullible followers, tó jẹ́ pé they are mesmerized by stardom. Àwọn ni wọ́n attack ẹ̀ yẹn torí pé ẹni tó jẹ́ favourite wọn wà involved. You know, ó dẹ̀ wá sad pé Nigerians are more concerned about freeing Oriyomi and Naomi than humanity, than lives of 35 children. Ṣé you understand? It's crazy. Ẹ̀mí èèyàn ò jẹ́ kankan sí wa ní Nàìjíríà. Pàápàá tó bá ti involve àwọn celebrity. You know, a mọ̀ pé orin náà fẹ́ ṣe. Yes, I sympathize with them. Orin náà fẹ́ ṣe lóòótọ́. But àwọn measures were not put in place. Ṣé wọ́n seek approval from Oyo State government? So event ẹ fẹ́ ṣe ẹ ti ń ṣe every year. It's a pre-planned event. And expect a 2,000 crowd, mostly children. So nǹkan tẹ́ fẹ́ ṣe ẹ mọ̀, you know what you are getting into. So Taliban has not your state government, Ministry of Environment and Safety, àbí Ministry of Health, àbí Ministry of Youth and Mobilization, tálẹ̀ engage, tálẹ̀ right sí, Oríyọmí Hamzat tó wà lórí rédíò, tálẹ̀ right sí, tálẹ̀ send email sí, tálẹ̀ bá communicate. Was the approval sought? Was it granted? If it was granted, on what basis was the approval granted? What are the requisitions? What are the requirements that you are meant to fulfill to stage such a program? How many fire engines do you have on ground? How many firemen do you have on ground? How many first aid kits do you have on ground? How many oxygen masks do you have on ground? How many defibrillators do you have on ground? How many crowd management experts do you have on ground? Okay. How many stewards do you have on ground? What is the entrance and exit plan? Because from my own little experience, if you're having a event that requires a lot of people attending, ibi tó máa gbà wọlé entrance kọ́ ló máa gbà jáde exit. So what is the plan? Did you draw a plan of the field of the school? Did you consult with you know security and safety personnel? So these are the issues. So tó bá jẹ́ pé our requirements yìí were met, then it's nothing but culpable homicide, gross negligence, regardless of the personality of who is involved or the intention. What is at stake here? They pay 35 innocent lives have been lost. This is an avoidable tragedy if it was properly planned and everything was in place. But torí pé jẹ́ Naomi àti ẹ̀tàn like àti ẹ̀tàn jẹ́sì ó ti be cloud judgement wọn. The irony of this ni pé tó bá jẹ́ pé one random bàbá Rámọ́tà kan tó ń gbé ológun ẹrú àbí tó ń gbé ìwòrò òdù tó ń ṣe business pure water ló wa truck pure water ẹ̀ lọ tó fẹ́ lọ já omi fáwọn customer tí break yẹn fail tó pa àwọn ọmọ school lọ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. How many of them will have sympathy for bàbá Rámọ́tà? All the bloggers that are clamoring for Oriyomi and Naomi's release, how many of them have used their platforms to try and reach out their families and even raise money for them? Because these are clearly poor families. How many of them? You know? So it's crazy. I mean, I share the same sentiments with you. Me, a private person to be sábà kọ̀ọ̀kan sórí online. I wish I had the courage to just go online and express myself. But you know what? I don't even have the energy. And tell about I don't think I'm about follow. But on this one, I support you, and I think you are speaking facts. So this analogy I just gave you, the cool so much next program bring that analogy could bring in. Pé tó bá jẹ́ ẹnìkan tí wọ́n mọ̀ rí tó jẹ́ man kan random person kan tí àwọn èèyàn ò mọ̀ rí tó ṣe popular person ní break yẹn fail àbí ni ó lọ fa wàhálà táwọn ọmọ yẹn ṣaláìsí ṣé wọ́n á ní sympathy fún.
But at the end of the day, it's all about the gram. Even now, before I know, it's all about the gram. No, ni gbogbo ẹ̀. Kan lè rí pé mò ń ṣe dáadáa, mò ń ṣe charity, mò ń ṣe foundation. Àwọn ní foundation sọnù. Oríyọmí ìwọ náà tó fẹ́ ṣe foundation. Why tó máa transfer owó sínú àkáǹtì wọn? O ṣáà ní program online. Why tó ní kọ́ máa fún ọ lákàkókè o? A fẹ́ fún yan 2,000 lówó, but every day a máa fún 200 people lówó. So láàárọ̀ between now and 12, a ṣe batch kan 100. Between 2 and 3, a ṣe batch kan. You can do all those things, transfer the money to the account. You don't physically have to go there. But because it's for the gram, ìwọ Naomi fúnra ẹ, what is your affiliation with Oyo State? Àkúrẹ́ ló ti wá. So fẹ́ ní kò sáwọn tí a jẹ́ inú family ẹ̀ lákúrẹ́ ni. Why tó ṣe ṣorí ẹ fún ọ lákúrẹ́? Why Oríyọmí's program? What for? What is your affiliation with that platform? These are the issues. So mo sọ pé mi àná fẹ́ ṣe orí bọ̀ torí tó fẹ́ ṣe náà orí ti kárí mi náà ni. So I wish them well, but the law has to take its course. That's just my own situation. That's my own opinion. The law has to take its course. Have a nice holiday, Yinka. Sky. Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí ṣe dáadáa ni mo bá yín. Mo gbé kinní yìí síta torí pé inú mi dùn láti rí ẹni tó ọpọlọ ẹ̀ ṣì wà níbi tó yẹ kó wà. Mo rò pé mi nìkan ni mò ń ronú báyìí ni, mi mọ̀ pé àwọn èèyàn pọ̀ tí wọ́n sì ń ronú bẹ́ẹ̀ mi náà ṣe ń ronú. Gbogbo yín ní tí mo sọ leléyìí pé tí gbogbo nǹkan tí arákùnrin yìí sọ tí ò bá ti wà in place nígbà tí wọ́n ń ṣe kinní yẹn, kò sí nǹkan kan tí ẹ fẹ́ sọ ju pé kẹ́ ṣáà máa bẹ̀bẹ̀. Gbogbo yín ẹ̀yin tẹ́ wà ní abroad tẹ́ tún jẹ́ òbí, ó jẹ́ nǹkan tó ṣe ni láàánú wípé ẹ̀ ń blame àwọn màmá tó kó ọmọ lọ síbẹ̀. Ẹ wà sensitive nípa àwọn ọmọ tó kú. Gbogbo yín pariwo Naomi Oríyọmí, Naomi Oríyọmí. Ọmọ 35 kú. Ẹ wà sensitive nípa wọn, ẹ care nípa wọn. Kò sí ẹni tó gbé placard tó tẹ̀ sọ pé ẹ bá wa publish orúkọ àwọn ọmọ tó kù, kí ni ìjọba fẹ́ ṣe? Ẹ ń pariwo Naomi Oríyọmí. Naomi Oríyọmí, ẹ má gbàgbé pé wọ́n ṣì wà láyé. Tí wọ́n bá mọ bí wọ́n ṣe lè fight case wọn dáadáa, kò sí nǹkan kan, ìjọba máa padà dá wọn sílẹ̀. Wọn ṣáà lè pa wọn, a ò dẹ̀ gbàdúrà pé kí wọ́n pa wọn. Bí àwọn ọmọ tó ti kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí wọ́n bí ọmọ méjì, àwọn ọmọ méjèèjì dẹ̀ kú. Gbogbo yín blame wọn pé wọ́n ṣe jọ lọ nítorí pé ẹ wà lábroad ẹ̀rọ oúnjẹ jẹ. Tí wọ́n bá gbé kòtò sílẹ̀, tí wọ́n tá aṣọ bò ó, tí ẹni tí ebi ń pa tó bá wà ńbẹ̀ tó bá ní kó lọ mú, á débẹ̀. Ọlọ́run má jẹ́ ká rí ebi. Ẹ ń blame wọn wípé wọ́n sọ ọmọ over the fence. Meanwhile, a rí evidence. Kò sẹ́ni tó gbé picture jáde níbi tí wọ́n ti ń sọ ọmọ over the fence. But evidence tá a rí tá a sọ̀rọ̀ dé lórí ni wípé kò sí proper planning. Gbogbo yín dẹ̀ ń pariwo. Kódà gan níbi tí mo ṣe ìwádìí dé, kò sí lẹ́tà sí government, sí Ọ̀yọ́ state government pé wọ́n fẹ́ ṣe nǹkan. Àwọn tẹ́ ń pariwo yìí, ẹni kí wọ́n gbé approval tí wọ́n fún wọn from Ọ̀yọ́ state government wá. Ibi tí picture tẹ́ ń gbé lọlé, gbogbo fídíò tẹ́ ń circulate yẹn, about 9 o'clock lálẹ́ níbi tá a ṣèwádìí dé, around 8:39 ni wọ́n dé ọ̀dọ̀ woman yẹn. Impression tó dẹ̀ fún wọn bẹ̀ ni pé wọ́n ti put gbogbo security kinní kan in place. Mi ò try láti support anybody, but nǹkan tí mò ń sọ ni wípé àwọn ọmọ yìí ò kì í ṣe ẹran. Ẹ̀yin tẹ́ ń blame àwọn màmá wọn, Ọlọ́run má jẹ́ ká rí ebi. Àwa tá a wà labroad, a lè appreciate nǹkan tó ń lọ nílé. Ẹni tó ń lọ, tó débẹ̀, tó tètè débẹ̀ nítorí oúnjẹ. Ẹ má gbàgbé pé wọ́n ti announce pé first come first serve ni, wípé èrò máa pọ̀. Ó dàbí ẹni tó fẹ́ lọ sí interview, àbẹ́ni tó fẹ́ lọ ṣe exam. A fẹ́ tètè débẹ̀ kán bá lè wò pé kóun tètè débẹ̀ kán lè tètè dáhùn lóhùn, kóun tètè débẹ̀ kán lè rò pé òun múṣẹ́ òun ní kòkó dùn, kóun tètè rí front seat. So àwọn òbí tó tètè débẹ̀, ẹ má gbàgbé tó bá jẹ́ pé security ti wà ńbẹ̀ kan tó tètè débẹ̀, wọ́n á control wọn. Ẹ má gbàgbé àwọn nǹkan kan tí màmá Naomi náà open up nínú interview tó ṣe. A dẹ̀ ń sọ, ẹ ti ẹ̀ show love, ẹ wà sensitive nípa àwọn ọmọ tó kú yìí. Àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, àwọn màmá yẹn wọn ò tiẹ̀ nílé, kó tiẹ̀ jẹ́ pé àwọn màmá yẹn ò jẹ̀bi, wọn ò nílé speak up because ẹ ti pa wọ́n lẹ́nu mọ́. Ẹ ti intimidate wọn pẹ̀lú àwọn ìwà yín. Ẹ ti jẹ́ káwọn màmá yẹn máa wò pé àwọn ṣe ayé wá. Ṣé ẹ̀yin tẹ́ bímọ kan àbẹ́yin tẹ́ bímọ méjì? Ọlọ́run má jẹ́ kẹ́ rí kú ọmọ. Ọlọ́run má jẹ́ kí kọ̀ọ̀kan kú nínú àwọn ọmọ yín. Kámbèlè tí ẹni tó bímọ 3 tó lọ, ẹni tó bímọ 2 tó lọ, tí wọn àdẹ̀gbọ́n kankan, kò sí ẹni tó bá wọn kẹ́dùn. Naomi Oríyọmí, Naomi Oríyọmí. Nobody is saying you shouldn't talk about Naomi or Oríyọmí. But ẹ gba blame yín.
ẹ̀bẹ̀ ẹ jẹ́ ẹ sọ nísọ ẹ̀bẹ̀, kò ń ṣe pé bóyá kẹ́ bú ìjọba kan àbí kẹ́ bú ọba kan pẹ̀lú gbogbo nǹkan tí arákùnrin tó ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi náà tún tó lẹ̀. Ìjọba òfin ò mọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Lẹ́tà tí wọ́n kọ sí ìjọba ń kọ́ tó fi inform Ọ̀yọ́ state governor, Ọ̀yọ́ state government. Lẹ́tà tó fi how many first aid kits ló wà nílẹ̀? Àwọn tó lè ṣe basic life support mélòó lẹ rí ń bẹ̀? Nínú ọ̀pọ̀ èrò yẹn ọlọ́pàá mélòó lẹ rí, uniform men mélòó lẹ rí ń bẹ̀? Tó bá jẹ́ pé nígbà tí mo ṣèwádìí gan wọ́n ní approval tí wọ́n fún wọn kan gbé síta, mail tí wọ́n ti ẹ̀kọ́ tí wọ́n response kí wọ́n gbé síta. Nígbà tẹ́mi ṣe mail sí naptip tí mo ní wọn ò dá mi lóhùn, tó bá jí mi lọ́la pé mail tó ló ṣe fún wọn dà, máa fi copy wọn. Mail tí wọ́n ṣe sí Ọ̀yọ́ state government, Ọ̀yọ́ state government kí wọ́n gbé síta, àti àwọn letter of approval tí wọ́n fún wọn, letter tí wọ́n kọ, tí letter head paper wọn, tó rí letter head paper wọn tí wọ́n send sí Ọ̀yọ́ state governor, Ọ̀yọ́ state government dà. Ṣé rí àwọn nǹkan tẹ́ ń ṣe, ó yẹ kẹ́ máa bẹ̀bẹ̀ ni. Tẹ́ bá ríyàn sọ fún yín, àwọn ọmọ tí wọ́n kú, kò sí anybody gẹ́gẹ́ bí abiyamọ tó ń sọ̀rọ̀ nípa wọn. Kò sí ẹni tó dìídì tí ẹ ṣe show 2 minutes bí a fẹ́ fi fún ìrántí àwọn ọmọ tó kú nínú stampede. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé tí ebi bá ń pààyàn, èèyàn lè ṣìṣe. Tẹ́ ẹ mọ̀ pé tí wọ́n bá gbẹ́ kòtò sílẹ̀, tí wọ́n daṣọ bò, kán ní kí ẹni tẹ́bi ń pa kó lọ mú oúnjẹ láti bọ́ ọmọ, láti bọ́ ara ẹ̀. Kódà kan ti ojú ẹ̀gbẹ́ kòtò yẹn, á wò pé òun lè manipulate, ó mọ bóun ṣe lè rìn around that kòtò láti mú oúnjẹ. Kámbèlèté ibi tí wọ́n ní káwọn èèyàn wá tó ní entry tí mi ò rò bóyá ó ní exit plan. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Mo gbé eléyìí wá kẹ́ ẹ lè gbọ́ wípé kì í ṣe èmi nìkan ni mò ń sound bí mo ṣe ń sound. Ẹni yìí sọ kíní ó send ẹ̀ sí mi ni. Mo dẹ̀ béèrè permission, ó ní kí n publish ẹ̀ fóun. Mo ṣe sọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́. Mi ní kẹ́ má bú mi o, but on those children tí wọ́n lose life wọn, on them mo support wọn. Mo dẹ̀ stand on it pé honestly ó yẹ ká máa empathize pẹ̀lú wọn ni gẹ́gẹ́ bí òbí. Torí àwọn méjì tẹ́ ń pariwo yìí, wọn ò lè kú. Mo bọ́ ṣe fight case wọn, wọ́n máa padà gba òmìnira ni. Àwọn tó ti kú tí wọn ò lè padà mọ́ ń kọ́. Ẹ má wà insensitive, ẹ̀yin òbí. Ẹ má wà insensitive. Ẹ jẹ́ ká rántí àwọn yẹn. Ẹ ti ẹ̀ ṣe ṣókẹ́ tí ẹ fi rántí wọn. Ẹ ti ẹ̀ pariwo fún ìjọba pé kí ni update. Káwọn màmá yẹn náà máa wò pé torí tó máa wò pé ìyà àti ebi ló sún àwọn dé báyìí. Àwọn gọ́tì ẹ̀ wọ́n ti lè tún feel suicidal tẹ́ ẹ bá mọ̀. Ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run tí ó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ káàárọ̀. Mi ní kẹ́ má bú mi o. Kò sọ nǹkan kan fún mi. Ẹ káàárọ̀.